Olùgbàlà dìde gbóhùn ọmọ rẹ o. Abiyamọ kì í dọ́gbe ọmọ ẹ̀kọ́ mẹ́ta tí mi rí. Ìrànlọ́wọ́ aláìní o ṣe tèmi. Òkùnkùn ayé ṣú, Olúwa tan ìmọ́lẹ̀ rẹ̀ sáyé mi, sílé mi, síṣẹ́ mi, sígbéyàwó mi, sí gbogbo ìkóríta ayé mi. Ìrànlọ́wọ́ aláìní o ṣe tèmi. Yẹ̀yẹ́ láráyé mọ̀, Olúwa sọ yẹ̀yẹ́ mi dayẹyẹ. Ìrànlọ́wọ́ aláìní o ṣe tèmi. Bá mi ṣe o Jésù, aráyé ń wò mí mọ́ lára bàbá. Bá mi ṣe Jésù, ìlérí ó ṣẹ mọ́ mi lára. Olúwa gbóhùn mi, Ọlọ́run gbóhùn mi o. Olúwa gbóhùn mi o, Ọlọ́run gbóhùn mi, gbóhùn mi o. Bí mi ọmọ rẹ ṣe ké pè ọ́ láyé bàbá, Ọlọ́run gbóhùn mi o. Olúwa gbóhùn mi. Olùgbàlà dìde gbóhùn ọmọ rẹ o. Ìrànlọ́wọ́ aláìní o bá mi ṣe tèmi. Olúwa ó ní kí n ké pè ọ́ ní ọjọ́ ìpọ́njú, ló gbà mí, mú yìn ológo, dá sí ọ̀rọ̀ ayé mi. Mo mú ọ̀rọ̀ ayé mi tọ̀ wá, pé kó dá sí ni, ìdásí àtòkè wá ni mo fẹ́. Olúwa má wò mí níran, dìde lórí ọ̀rọ̀ ayé mi, dá sí ọ̀rọ̀ mi. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Ìwọ náà máa sọ fọ́lọ́ bẹ́ẹ̀, dá sí ọ̀rọ̀ mi. Olúwa, ẹni tó tó nígbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Olúwa dá sí ọ̀rọ̀ mi o. Má ṣe dá dé mi nìkan, apá mi ò ká, ipá mi ò gbé. Má ṣe dá dé mi nìkan, Olúwa dá sí ọ̀rọ̀ mi. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Ipá mi ò gbé, Olúwa, ọ̀rọ̀ ayé mi, agbára mi ò ká. Ọlọ́run mi o, ẹ dìde fúnranwọ́. Kò ṣòro rárá, kò ṣòro. Ẹni tó wà lójú, ẹni tó fúnni lójú wa ṣaláìríran. Etí rẹ̀ wúwo láti gbọ́ igbe mi, Ọlọ́run. Dẹ́tí rẹ̀ síbi láti bùgbé rẹ̀. Kí o ṣèyanu nínú ayé mi, kí ọdún yìí tó parí. Kò ṣòro rárá, kò ṣòro. Kò ṣòro fún Ọlọ́run mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Ṣé wọn náà nígbàgbọ́? Ẹ̀mí mímọ́ má má dá mi dáyé. Àwọn tó bá dá dáyé wọn kì í ṣàṣeyọrí. Má dá mi dáyé mi. Ṣé bí wọ́n lò láṣeyọrí gbogbo? Lọ́wọ́ rẹ ni mo fẹ́ mímí lé o. Bàbá mú mi ṣe àṣeyọrí sí rere. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ìwọ lálágbàwí ọ̀run. Sọ̀kalẹ̀ wá o, sọ̀kalẹ̀ wá wá wọnú ọkàn mi lọ o. Kó wá tún wáyé mi ṣe, kó wá tún wáyé mi ṣe, kó wá tún wáyé mi ṣe, kó wá tún iṣẹ́ mi ṣe, kó wá tún iṣẹ́ mi ṣe, kó wá tún ìgbéyàwó mi ṣe. Gbogbo nǹkan tó fẹ́ kọ́ lòun tún ṣe máa sọ fún. Olúwa tún mi ṣe látòrí mi dé àtẹ́lẹsẹ̀ mi. Tún ilé ọmọ mi ṣe, gbé ọmọ aláyọ̀ síbẹ̀. Tún iṣẹ́ mi ṣe, káwọ́ mi jí sówó. Tún ọpọlọ mi ṣe, tún ìpín mi ṣe, tún ògo mi, ìràwọ̀ àti ọmọ mi ṣe. Gbogbo tó ti bàjẹ́ nínú ayé mi látòrí dé àtẹ́lẹsẹ̀, nínú ayé ọkọ mi, nínú ayé àwọn ọmọ mi, nínú ìgbéyàwó mi, nínú iṣẹ́ mi, nínú gbogbo ìkóríta ayé mi, Olúwa bá mi tún ṣe lónìí. Ìwọ ló lè tún ṣe, Ọlọ́run. Agbára ń bẹ lọ́wọ́ rẹ. Lo agbára rẹ kó fi yanjú ọ̀rọ̀ mi lónìí. Ìwọ náà máa bá Ọlọ́run sọ. Ó kúkú ń gbọ́. Bá mi ṣe o Jésù, aráyé wò mí mọ́ lára bàbá. Bá mi ṣe Jésù, kí lè rí ó ṣẹ mọ́ mi lára. Bá mi ṣe Jésù, aráyé wò mí mọ́ lára bàbá. Bá mi ṣe Jésù, kí lè rí ó ṣẹ mọ́ mi lára. Bá mi ṣe o, káyé máa béèrè pọ́lọ́run mi dà o. Bá mi ṣe olùgbàlà o, ayọ̀wọ́ lọ́rọ̀ mi. Bá mi ṣe Jésù, aráyé ń wò mí mọ́ lára. Bá mi ṣe o Jésù, aráyé ń wò mí mọ́ lára. Bá mi ṣe torí ẹ̀gàn, bá mi ṣe tèmi. Gbogbo ogun alẹ́ ní máa dẹ̀rìn. Olúwa bí wọ́n wò bàbá, bí wọ́n wò Olúwa, bí wọ́n wò
ogun alẹ́ ni má padà o bí wọ́n wó bàbá bí wọ́n wó olúwa bí wọ́n wó ogun alẹ́ ni má padà bí wọ́n ló bàbá àyàfi tí ó bá bùkún mi olúwa èmi ò ní jẹ́ kó lọ o àyàfi tí ó bá bùkún mi olúwa èmi kò ní fi ọ́ sílẹ̀ o láíláí èmi kò ní fi ọ́ sílẹ̀ o olúwa wá wọjọ́ orí mi o olúwa wọjọ́ orí mi ẹ̀mí mímọ́ pẹ̀gàn mi rẹ́ wọjọ́ orí mi o olúwa dákun bá mi lànà olúlànà òde ọ̀run gbogbo ọ̀nà táyé ti dí mọ́ mi bá mi là ọ̀nà owó ọ̀nà ọmọ rere látòrí ìtẹ́ ọ̀nà àlàáfíà ọ̀nà ìbùkún ọ̀nà àlùyọ ọ̀nà ìṣerere ọ̀nà ìṣelógo ọ̀nà àṣeyọrí ọ̀nà ìgbéga ọ̀nà ìdálọ́lá ọ̀nà ọ̀rọ̀ ọ̀nà òkìkí olúwa là tó bá ti là kò sí nǹkan kan tí ọ̀tá lè ṣe sí olúwa dákun bá mi lànà jésù bá mi lànà èyí táyé ti ti pa jésù kristi wá bá mi ṣe olúwa wá fòyìn sáyé mi bàbá kó fàdùn sáyé mi olúwa fọwọ́ agbára rẹ̀ fà mí jáde bàbá mímọ́ nínú kànga ìdààmú táyé sọ mí sí bàbá látòní lọ bàbá kí ilé mi máa ṣọ̀fù ara tó yín orísun ìbùkún àti ìgbéga tuntun o kó tọwọ́ ìwọ olúwa wá èmi ń lọ láyọ̀ mi láyé gbogbo ẹ̀yin ọ̀tá mi á jìyà kẹ́ tó kú ẹ̀kọ́ ní kú lásán máa jìyà kẹ́ tó kú ni àlẹ́ mi ń lọ láyọ̀ mi láyé o ọ̀tá mi á jìyà kó tó kú èmi àti ẹ lọ́dún yìí a máa lọ́jọ́ pẹ́ bẹ́ẹ̀ lolúwa ọlọ́run ọmọ ogun wí gbogbo àwọn ọ̀tá wa wọ́n máa jìyà ni wọn kò ní kú lásán wọ́n máa jìyà kan tó kú ni lórúkọ jésù orí mi lọ́mọdé kó tó gbé kú kàtà àgbálẹ̀ mi lọ́wọ́ olúwa kò sí alábàárò kò sí alájọsọ kò sẹ́nìkan tí mo lè fọ̀rọ̀ mi lọ olúwa ìwọ ni mo fọ̀rọ̀ mi lọ o ọlọ́run tètè bá mi sáì sọ̀rọ̀ mi àfi kí o tètè bá mi ṣe olúwa àfi kí o lànà àbáyọ fún mi olúwa àfi kí o yọ́nú sí mi o ọjọ́ orí mi ń dọ́gbó lọ kò ṣòro rárá kò ṣòro olúwa kò ṣòro fọlọ́run mi láti sọ̀rọ̀ mi dayọ̀ o kò ṣòro sọ̀rọ̀ mi dayọ̀ bàbá o fún mi lágbára bàbá o ṣe rere fún mi kémi lẹ́yìn ọdún pín o sọ̀rọ̀ mi dayọ̀ ìwọ ló bá ti bùkún ni láyé bùkún fún mi olúwa ohun rere gbogbo tí o fi ń ṣe ayé ni kò fi bùkún fún mi ire ló bá ti ń gbà nílà o ṣẹ́gun ayé fún mi bàbá ṣẹ́gun èṣù fún mi bá mi ṣẹ́gun ẹ̀mí òkùnkùn o kí n lè ráyè sí ọ o àsìkò ti tó kọ́wọ́ ọlá rẹ̀ hàn lára mi jẹ́ káyé rí ọwọ́ ọlá rẹ̀ lára mi akiri ọmọ ọba ká má rí dànsákì ọba lára ẹ̀ jẹ́ kọ́wọ́ ọlá rẹ̀ ojú ọ lára mi fọwọ́ ọlá rẹ̀ kàn mí ọlọ́run àsìkò ti tó kọ́wọ́ ọlá rẹ̀ hàn lára mi olúwa káráyé lè mọ̀ wípé ọlọ́run òtítọ́ ni mò ń sí o ó ní tí wọ́n bá rí ṣe àmì àti ṣe ìyanu wọn ò lè gbàgbọ́ fáyé mi ṣe ìyanu lójú àrùn nípi fáyé mi ṣe wọ́ndà gbogbo tọ́ta ti rò pé mi ò lè ní láyé ọlọ́run fi dá mi lọ́lá owó ọmọ àlàáfíà ẹ̀mí gígùn ìlera pípé àlùyọ gbogbo ìbùkún ìṣerere gbogbo kó jẹ́ tèmi lórí ìlànà ẹ̀ àsìkò ti tó kọ́wọ́ alárẹ̀ hàn lára mi káyé lè mọ̀ wípé ọlọ́run òtítọ́ ni mò ń sí o káwọn tí kò gbàgbọ́ ti pàṣẹ mi yan olúwa lógo àsìkò ti tó ọmọ alárẹ̀ hàn lára mi ìwọ náà sọ bẹ́ẹ̀ ayé yóò ti pàṣẹ mi gbé olúwa ga àti ìwọ náà tó ń wò mí wọ́n á ti pàṣẹ ìwọ náà gbé ọlọ́run ga àbó òun ni àbó nǹkan irú ìṣẹ̀lẹ̀ yanu ayọ̀ tó máa ṣẹlẹ̀ sí mi àti ẹ̀kọ́dún tó parí ni ọlọ́run máa fọ̀rọ̀ wa rú ọ̀tá lójú ó máa fọ̀rọ̀ wa ṣàríyànjiyàn bẹ́ẹ̀ ni ó máa fi àgbàdo wá fi há wọn lẹ́nu ìyanu tí mo ti ẹ̀rù mọ́ wa rárá ìyanu táyé òrò mọ́ wa lọ́lọ́run máa ṣe fún wa ìyanu tó ṣòro gbàgbọ́ fún ènìyàn lọ́lọ́run máa ṣe fẹ́mi àti ẹ̀kọ́dún tó parí sọpá mi àsìkò ti tó káwọn alára mi aráyé lè bọ̀ wípé aláàrùn òtítọ́ ni mò ń sìn káwọn tí ó gbàgbọ́ ti pàṣẹ mi olúwa lógo àsìkò ti tó káwọn alára mi ayé yóò ti pàṣẹ mi gbólúwa ga àti wọn náà tó ń gbọ́ mi tó wò mí ayé máa ti pàṣẹ wa gbé ọlọ́run ga wọ́n á ní àti ìrírí ìyanu ilé ìrí ìyanu ilé àpèwáwò ni orí ara ọ̀tọ̀ orí ọ̀kan láwọn àrí má lè lo àwò padà sẹ́yìn orí afa òrò oore tó máa fa èrò lọ́lọ́ bá ṣe fèmí àti ẹ kọ́dún tó parí
ayé yóò ti pàṣẹ mi gbólúwa ga. Èmi lẹni tí a ti mú lára dá, èmi lẹni tí a ti sọ̀rọ̀ rẹ̀ dayọ̀ o. Ayé yóò ti pàṣẹ mi gbólúwa ga. Bá a ṣe wíyẹ bó ṣe máa ṣẹlẹ̀ ní ayé máa ti pàṣẹ mi àti gbé orúkọ Ọlọ́run ga lọ́dún lórúkọ Jésù. Àmín.